mọdé lágbàlagbà ó yẹ túkákáká ẹ máa retí ètò ńláńlá tó ń bọ̀ lórí ètò lórí amóhùnmáwòrán super screen. Tọkọtaya ẹ má jà. Make una no fight. Tọkọtaya tọkọ ẹ má jà. Alága 360 àmbọ̀ àti ìdè ẹja délé agbára. Ètò ńlá ètò bàbá ètò ètò alága 360 lẹ ti fojú wọ̀nyẹn lórí amóhùnwáwòrán super screen television ètò bàbá ètò lábẹ́ atọ́kùn wa ìyáàfin Adenike Ọláyẹmí Fada Iro pẹ̀lú Ọ̀gbẹ́ni Taiwo Sóyèbọ̀ ètò ni ètò ńlá ètò bàbá ètò ìròyìn tàfojúbà ẹni bá débẹ̀ ló lè sọ. Àbúrò ìyàwó ti gbá mi létí lójú agbórí. Bẹ́ẹ̀ni. Nídìí iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ni. Ẹ̀rẹ̀ tó lọ sọ pé ẹ̀ ṣe mọ́. Bàbá mi ò lè òun wò báyìí náà ni. À ń wò ni. Ṣùgbọ́n àwọn òbí tó bi lọ́dún náà lọ́hùn wọ́n dìde lójú èrò náà lọ ti yẹ̀yẹ́. Ẹ fojú sọ́nà ní dédé aago márùn-ún sáago mẹ́fà rọ̀lẹ́ ní gbogbo ọjọ́ Àìkú ni ètò bàbá ètò. Àwọn ará Kalaba. A documentary on Amuwo Odofin local government area under the leadership of engineer Dr. Valentine Oluwaseyi Raimo. COVID-19 shut down business all over the world, including the local government. They couldn't collect it. But despite that, you can see the level at which engineer Dr. Valentine Raimo had been able to achieve some of these things without much stress. Let me start with the roads in Kesta. On your mandate, we shall stand. On your mandate, we shall stand. On your mandate, Bola, on your mandate, Bola, on your mandate, we shall stand. On your mandate, we shall stand. The administration of Engineer Valentine Oluwaseyi Raimo has been a very tedious one. Tedious because it is embedded with a lot of activities. We had to virtually every day look inward and see what we need to give out to the people. Is it education? Is it road? Is it health, social amenities, poverty alleviation, even food, especially now that the country is passing through a difficult time? You see, by natural justice, every human being has a minimum right to his life. Nigeria is too rich to have people live below some standards. Introducing a documentary on Amuwo Odofin local government area under the leadership of engineer Dr. Valentine Oluwaseyi Raimo. COVID-19 shut down business all over the world, including the local government. They couldn't collect it. Education is the bedrock of any society and also a legacy any government and parents can give. Children, I am a product of education during the colleges, a product of education. Ìyàwó tó ń relé ọkọ. Ìyàwó tó ń relé ọkọ. Tọ́jú ìwà rẹ̀, ìwà rere. Tọ́jú ìwà rẹ̀, ìwà lẹwa. Tọ́
Touch you ara, ma se ja, ma se binu, iyawo to rele oko. Gbogbo yin ti mo pe alaga 360 ni eto te ma wo ni gbogbo ojo Sunday. Alaga 360 to baski to tayeriyeri lori amohunmaworan super screen television. Ibi ta san gbe orisirisi awon alaga wa tori pe kini. A ma fe ki igbeyawo yin ko dun. A ma fe ki igbeyawo yin ko larinrin. A wa fe ki awon ti won lo nu ile oko ki won mo wipe ile oko ti won lo yi o won nilo lati toju wa won. Won nilo lati se daada. Won nilo lati ma dake ni gbogbo igba ko se dake bi ti ku o. Amo ka ma dake si gbogbo on ta ba ri tori pe kini gbogbo igba na ko ni a mo soro igbeyawo dun igbeyawo larinrin e je ko kan 360 gbongbongbon ya la ka 360 gbongbongbon ka e ba le mo wi pe awa gangan la ma ngbe igbeyawo asa ati ede laruge e wa wo ko ta lomo to soro lowo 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 bayi Yusuf Olusolani oruko ti temi aka Funky Girl Funky omo eleto baski to dun to ki to yi bobo te mo wo ni gbogbo igba e ti won mo bere ara ba bi o yeso e koda koda na ni won ba lo won lo sise takun takun lati gbe eto ilaruge si so e mama wo mi loni is just you will not amo eto toni ma dun o ma larinrin alaga 360 eto baba eto alaga 360 eto baba eto e ti gbo awon backup mi already ba ti e ti so won ti digbo won ti wole e ti gbo awon backup eto baba eto eto baba eto yes so alejo meji ni mo ni lori eto ti toni ta ma jo fi oro jo mi to roro won e salada amma nipa pe a nse ede asa ati bebe lo lori eto ni mo fi gbe banko gbi akewi oh my god akewi to yanranti to japapa to duro re ti mo se ise ite ban gbo small bo mighty bayi na se ri o e mo ti so small but big small but mighty daddy wa go awon ni won wa lori eto tito ni and just not are mo tun ni te ban gbo baba o Olorun da baba si fun wa baba o Olorun da baba si fun wa yes o ti ma ti ni oga to toga to nse dada ke mo wi pe yin go fun ara mi ni mama se kin bi ba upload lori status yin mo upload lori tv mo upload everywhere nitori pe kini to ba si ri talent by won ma tete grab talent yin won de ni just grab the talent o won ma se dada fun gbogbo awon talent ti won ba grab so today I'll be having my CEO in the building CEO Alaga 360 in person of Administrator Father Iro Olawunmi Jamiu CEO Alaga 360 Limited orisirisi nkan lo nbi lati odo CEO wa o things are coming up the backbone coming up popping up lati odo CEO wa ke se kini ke ku oju lona so CEO mi ti toni ohun la ma introduce one later to mama just for ojo mi toro and then amama ba akewi Adunni Ade Olawunmi Jamiu yes sorry Akewi Adunni Ade Yusuf Temilade aka Akewi Adunni Ade yes mo fe mix it up but mi o le mix it up rara mo fe goruko yin mo ti share man ko le wa ko le wa yes o dey see ti se dada won se normal wọ́n ṣe nọ́mà bẹ́ẹ̀ ni ó ti wọ́rí atọ́kùn yẹ́sọ tí sí o bọ́lẹ̀ tí wọ́rí atọ́kùn sí o ṣe kíni wọ́n ṣe nọ́mà ọ̀rọ̀ ẹ̀dẹ́ tó ti bẹ̀rẹ̀ lé nípa ẹ̀wọ̀n náà nìyẹn bá máa bẹ̀rẹ̀ pẹ̀lú akéwì mi ọmọ tó fàìn ọmọ tó onílùwàdà bí a next week wọ́n fún wa back to back so akéwì Adunni Ade her real name is Yusuf Temilade Adeyinka e kaabo sori eto tito ni salafia ni small boy mighty e ba mi ka ara ile eya ara ile to wo mi tele joko dinu e se gidi kan te wo mi oju te fi wo mi ko ni
Thank you very much. So to my CEO, yes, so Administrator Fadairo, Fadairo Olawumi Jamiu, CEO Alaga 360. Eto ti en wo yi to je eto baba eto daddy wa CEO wa awon na gbe kale gbogbo ri bayi o gba you know so awon na ni eto ye kan enjoy wa en ku ta lo wa behind this eto ta lo nse gbogbo atoku ami ta lo mu atoku wole ta lo run around lati ke eto yi ma lo back to back awon gangan ni e ba mi kan ale e ti mu mi leni be ni o mo yin oruko temi ni Administrator Fadairo Olawumi Jamiu ti mo je CEO Alaga 360 Limited. Ọ̀nà ọ̀nà ká wáyé báyìí léyìn ni. Bẹ́ẹ̀ni o. Mo dẹ̀ mọ̀ ipe inú atọ́kùn dùn pé behind the camera ni a máa ń wà. Bẹ́ẹ̀ni. A máa ń fi iná mọ́ wọn kọ́ lè rí ètò náà ṣe bá a ṣe fẹ́ bó ṣe da tí ó máa jẹ́ gbádùn ẹ̀yìn aráalé. Ṣùgbọ́n lẹ́ni ọ̀rọ̀ náà wà lórí ọ́fíìsì. A kí ẹ̀yìn aráalé ìfẹ́ ṣe ẹkúfẹ́ program to on TV today most àwọn èèyàn máa ń kan sára bẹ́ẹ̀ni alága 360 àmà rí ní bá àwọn náà àmà rétò yẹn ṣe àmì àṣẹ lágbára yìí tóbi ìgbà rẹ̀ ẹ̀yìn ara ilé àti ìyìn o kì í ṣe àkọ́dìtò arábàbí a ní kí ẹ̀yìn ara ilé kẹgbẹ́ ìbẹ̀kù yes, so but it's just something I want to get back already. Can you back on our chair to that? Yes. It's also very learning. Well, I can't with you. Oh, energy. Oh, like I said, I can't with you. I can't with you. And Jaffy coffee call. And Jaffy coffee call. All right, so I don't need a day. Bawo gan le se bere e je ka kokoko mo yin dada na ilu wo le ti wa ati pe bawo le se bere ewi kike eyin ara ile emi gogo le ni emi gogo ni ewi to je like emo ewi kaka emi kaka ewi lojo ko hun mi o gbe ada for ewi ni lo actually mo bere pelu agbara Olorun. Yeah, yo, ọmọ kékeré ni mí o, bọ́ lágbára ọlọ́run èmi náà máa dàgbà. Àmì àṣẹ ìdùnnú rẹ̀. Nígbà tí mo wà ní school, there was a time that I fẹ́ ṣe cultural day. So wọ́n wá ní ta ló máa kéré fún ẹgbà. I was not like, ó dà pé mo lè try, though mo máa kọrin, but mo wá wò pé mo lè try. So mo ṣáà try ebi ẹgbà yẹn. From there, mo wa send video yẹn sí ẹ̀gbọ́n mi, which is Adeyinsu. Yes, mo wa send yẹn sí wọn. Nígbà tí mo send yẹn sí wọn, ọmọ adúgbò máa yẹ mi pé kí n do better because àwọn ọmọ all these multimedia. Àwọn èèyàn tó ń ṣiṣẹ́ ní. So àwọn ọmọ wa kéré yẹn wá try best wọn lórí ewu. So mo wa ṣàn ní okay. Nígbà tí mo wa kúrò lọ́dọ̀ ẹ̀gbọ́n mi tí mo gbé báyìí, mo wa lọ sí ọ̀dọ̀ wọn. Nígbà tí mo jẹ́ ọ̀dọ̀ wọn. Ṣáwọn náà mọ ìwé ike ni tọ́. Ọ̀tọ̀ yín sọ́nà. So ibi tí èmi ti wà gàngà. Èmi lọ́wọ́ aládùúgbò ooo. Adó àdógo ní mi. Adó àdòyè. Adó ooo òkè gbàgbọ́n. Adó ìlàjẹ. Adó àmùwà. Ọmọ alálẹ̀ ìdàkọ́. Ọmọ ayélujára owó ìwé ooo. Ọmọ alágbó lórúkọ mi ní jọjọ ìtọ́ ọlọ́kọ̀ tó sì ní funfun nílẹ̀. Bàbá mi ló kọ́ lọ dákòtò tó tún ní kú wájẹ. Èlìsà rẹ ni mí ọmọ ọlọ́ọ̀fin ẹjì gírí ṣiṣẹ́ torí pé ṣé la fi tẹ́lẹ̀ ìfẹ́ iṣẹ́ làgbogbo ṣe lójoojúmọ́. Ẹ̀rí lónìí mo rí ìbà lọ́dàwọ̀n bàbá tó fi mí lọ́mọ. Èmi lọ́mọ kọ́kọ́ kọ́wọ́ kàjẹ̀wà. Tọ́wọ́ dúdú àgbà mi ká sọ kanú ká sáàjẹnu. Tọ́wọ́ mú gèdè dé lọ́wọ́ wa kọ̀ débi ìṣẹ́ ọlọ́fẹ́. Èmi lọ́mọ àwọn
o Pakistan ni mi olmo lo fa to nse ri omo pa lo ko ti suwo eyin ku yo lo pa se jigara leke an lo pa do gebe gebe lu to mi e ri mo jaga lojo ara olohun do ko alojo fe mo to ya ke so mo do lo pe do lo ko baba That is beautiful. I could cook it, get television. What if you see signal? What if you see me? See you. See what you want signal? Home in your yes, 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 yes. Come on, sorrow, Nipa. I can't we, King of Mark, we shall put up on Tony. What's up with you? Tell me that. And I'm back to Marie, elaborate. I don't need you. See what Barry. Gbogbo ara mi dide go e ma pa good pimples ara kun mo yoruba ti won mo n pe good pimples ara mi dide ori mi dide fi pe mo fe ni no segri bi pe ota mi fe ni malaria mo ni se malaria ti nbe nbe so fe ti jade ni but this is beautiful mo ti ma pe mi mo ti se pela won elewi kakakiri bo ti elewi ba be to je pe o kun en bi to ye ko kun en te pe gogun fe ma shiver lai se pe mo ado ni mi ado kiti o isi ado ekiti Adodo. O tu wa ko isi to tu wa soro yi o tu wa je ilu yi gangan lo tu wa. Ilu yi gangan. Ilu yi gangan. Daddy ibi awori ni. O ma adodo ni mi. Mo gbele bo to de o ele amo mo tu gbele bo to de o ele mo eri le la la eji eji latayo amo mo tu gbele bo to de o be ni nu wa du tori pe kini awara wa ti ri ra wa oju ma tele de awara wa ma jo lo tori mi nikan le da yato Jigege. Emi na ri be o. Ara mi o si bi. Edina wa lowo le ni. Alaga TCC. Eto baba eto. Eto idu eto ilarin so mama take him back Adoni. Mo ma like kiyan ma soro pe bayi lohun se bere o. Pe yen lohun se bere. Mo fe wo nkan te kokko se nigba te kokko bere yan. Mo fe wo e ma wo mi mistake pọ me abi but mo fe be carry ara yin mo fe wo confidence and then e we wo gangan le ko ni jo yen ti olohun fi sha mi si ni ojo yen nigba ti mo fe kere ti mo fe bere mo kokko lo wo oriki ajobi ere kan ajobi mi mo se bere oriki yen dey like hello adunia de mama fe pede omo ade wale mama re Adunia de mama fe porin adekele adagunde adunia de malaga buro sugbon laise lu to nka pe na osu pa ko le da un se elo my people o jare elo elo awon to wa ni eyin won so elo lemi awon so wo de won ge na pe kun na mo le ke ko a si jo gbu na ni to un na Okay, what's happening? You move.
Benny. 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 Everywhere scattered. So we can do this 20 our mugu apa like the first one. Woo! Ati oje ta se to je oje ba no so mi gba. All right, so ah e we yan ra le eyan ra le te ba gba o ta o so aduni ade aduni ade nipo ni inspiration yi tin wa se mo pe elomi amo bi won mo ewu yi e de ti so pe ni egbon yin kan ke wi abi ehn se family o wa no family train ni entertainment wa family because mo ni awon kan to pe won wa into I'm acting or you know no fan on so you mean o ma kore so mo wa discover pe mi family wa mo kore entertainment ati orin kiko lo wa. So, the inspiration behind it, where do you get your inspiration? Sitting on paper is my key, ni, bugwe man jade ni, then mutu notice it. Okay, to ma je pe awon ale ni anfani lati pe wa wonu eto ni CEO bo ni o ba ti se ri because ele ma pe pe kimi bayi ele ma ni kimi bayi ele ma ni ki ele ki yen mo de mo orisirisi ori ki ni aduni mo ki but emike ama emike repeat aduni lori show ama repeat aduni o ale ma ma wole loloko ojoko emi mo wa lati mo wa lati offer o ya ki offer mo wa lati gini mo ekere kiyen so ni temi o aduni ade e ma ni orisirisi ewu te ma ki leni but e ma kokko kimi emi omo ila then ni eh mbo ila o gboye e ma gba se be ma se bayi fun mi ma se bayi ma se de ki ti se fun lo ko bere e to ba si pa ni abi ade ma emi la mo ila o oya o o ma ko ko a ko te la la jo ko ra de ri oro ku ti pa lo yo yo da je agbodo aje pe lori ogo lo ba lati wo oro bu ni awon seku seku alara ni ba ba un to so ojo obu da ko bu se ni lo ki ni ba ba alara ti ba wa so ni mu oro ko mo ko ye kola iro ogo do wo pe iwo ka wo ogo do su ti wo ma so aro bi aye male ajagunla iya lo wa mama gan awon pa go to ta bu to okay, okay. See you. In just your knee anywhere, it's a few boy, a key, I don't know. I don't know.
ori pe kini ori mi wu ara mi ya ori re wu koda gan nile won kan sara lowo lowo bayi se o mo pa won ara le ma ma gbadun ara e inu nkan ti a gbero alaga 360 ni ari le ni ori talents on no ni program ni wa ori mi wu ori pe adunia de ko se je to obe o to ko wa so ni ti di se so first time eri pe okay we yen bi eni ti pitin se ti pe o ron ti o se yon ti to to eri bu je ke we yen eri ko o okay inu wa du ara wa ya nitori pataki ile yoruba a le inu asa ise yoruba a le fa oro ewe seyin rara atori gelegele ni pataki wa pataki emi pe emi o ma rowo se gba ma rowo seke omo jagun jagun mo lo aruti ani je ba roti se je bora bora olowo ti lo ma bo won laso omo agbo ti ra getu omo okoroso ko gbaja okoro dudu omo oko kaje aroyo kami to to baje nnu won o ma jo beru ma jo be ko nitori eru ni sin eko ki sin niyan ori wa wu awon bi ba fe ba wa soro ma fi edi ma fi asa ma fi ba wa soro ohun ni se koko pe nnu asa yoruba ewi oriki o se sonu tori ti o ba ti ki ori to ba ti to ba ti ki ori ki ile e o ti so ton won ile mi nsi omo jagun mo lu aro si ni omo ragbo ti ragetu bi ta wa le ni ajagun de be ni lo yo na ti wa mo je mo ja omo ka ji aro yo ka me to to ba je nu won omo ba ni wa asa ni e ohun lori mi se wu nigba to gbe mi o gbe mi pada si lori ki olofin ti a dodo mi lu ara mi ya a ma dupe pe a ni eto te ba bi mi o se ma ope ma bi mi te ba bi mi ma ope se ma la ju bayi lo ben ori ki to mu wole yen eri ko ri gbogbo wa gbogbo ara wa ya wa du se to yen because nigba ta ma bere alaga 360 kilo alaga 360 a ri pe gbeyawo o wa nu asa ti a le fi se nile yoruba tori igbeyawo yoruba o wa nu awon igbeyawo ti pe gbogbo agbaye lo gbadun e a se se eto igbeyawo lẹsẹsẹ nilẹ yoruba o se nkan ti eyan le fi sere eri pe last edition alaga 360 aso mi ti awon alawo funfun ti n jo balẹ ti won du to n jo wa jo si gbongbon wa jo si yakuba nitori yoruba funra re yoruba ede asa gbogbo wọnú ara wọn ni gbogbo wọnú ara wọn bẹẹ ni o lè pẹ à lè fi ọrọ ìgbéyàwó ṣe nílẹ yorùbá pàtàkì o ká má nígbà tá a máa bẹrẹ alága 360 kí ló jẹ ká bẹrẹ ìyàwó tèmi náà ló fún mi ní inspiration nítorí ó máa ń ṣe alága àdó tí ẹ ṣe mọ̀pá ṣe máa yàbọ̀rà síbẹ̀ òun náà èmi kwa si máa lọ ẹbẹ àkótí ẹ ṣe mi wọn ẹ jẹ ká kọkọ bọ títí akéwà tó wà mọ pé pàkíwà bá lọ tán nísìnyí yóò wá ku one on one èdè. Akéwìwọ̀ ò lè lọ o torí pé kí ajọ́ máa parí ètò yìí tọ̀ wọ́n ti sáyìn sí báyìí nísìnyí ó ti jẹ́ kí ètò yìí tún mọ wa bẹ́ẹ̀ ni o ó ṣe wà bẹ́ẹ̀ ni ó bá tẹ̀ ní ìpinnu láti lọ tẹ́lẹ̀ àgbọ́dọ̀ bá mi parí ìṣèjọ́ nítorí pé afẹ́gbẹ́ kéte ìkó dùn kó tó láàrin báyìí lọ. Yes, so torí akéwì wá ṣe máa kéwì fún wa dáadáa àmọ́ eléyìí láti fi sojú abẹ́ ń kó akéwì
ani o aduni ade o ehn ko ti mo fe niyan to awon wo le wa fe ba sise bayi awon banko gbun won ton ti dagba e na ma dagba e na ma jogbo ntarigi o to kon ti wa loke ti e wish lati darapo mo sise mo ti mo pa jobi ewe ni number 1 to ta wa ti pari eto ito I'm going to give you a gift. Do you have his number? She any number Ajobi Ewe? My text number in see Ajobi Ewe pe mo ti ri any another person so dey mamu dani. Yes. Call on fun wa se. So now I want let tun nife si lati ba sise. Olamilekan Tanu. To se Omolode Olamilekan. Okay. Omolode ni Akiri Agbaye. Because he's one of my like onko super anime of like play. And this person, she's my main cook, like who will like you know, I don't know, Ewa TikTok. Okay. So okay. Was any girl with my family team wanted the grab like but once got was in the film when I see on that page, team would give me a child. Okay. Mama. So we were a little about wo a kiwi dada. Ema ri wipe o po yeye o po ninu talent awon talent wo le tun ni to tun bi jade lolokan ojokan. I'm a fashion designer. Okay. I'm a rush or okay. So iseorin kiko abe to fe yaba si hip hop to ba ya se le fe bi ko hip hop se le try eje oye ko gbo ye ko gbo oya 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 Benny, if you mind, you come on. I want money inside. Oh, okay. Okay, okay, the thing is, I love this guy, Shay vibes. So, Tony, so I said, I feel a friendship for my girlfriend. I want to love in that local. Mo fe ma koko ma je mi ko ma je pe mi o me ko ni no ro fun mi ele da mi trenches life don tire mi mo fe ko le si e ki mo na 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 mi o go de mi fi baba da fun ma ma se je ko je te mi I lost my dad when I was 1 year for many people try to take care long life my grandma she always stay there. Hey! Don't cry, baby. Ah, okay. I love my daddy. When I, hey, just you, just you, red. Beautiful, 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 beautiful. Love songs. So let's hear the love song before we go straight to Ogbomoso. Okay. The love song is baby. You know I love you, baby. Okay. Te ba ri omo to ni orisirisi talent e ma se ti danu. Ta ba ni omo to je pe talent wa la re bo se pe bia omo mi ba to ba mu phone bayi o ti tun gbogbo phone se lai lo tun lai lo ti le oni phone e ti mo pe talent e niyan. Omo mi bayi ti ma ri pe lati kekere bayi o ma duro si waju mirror a ma se my name is Busola Isu. Welcome to the show. Kiriko kiniko baba mi lo so fun mi pe mo se ma se 6 years 7 years e ma lo duro si waju mirror. Welcome ma gegele jaga jaga. Welcome to today's show. You are going to enjoy the show. Won ti mo pe ah omo yi ohun ti o se ni. E ma ti mo wi pe eleyi abi ni bi o yato si ability. Awon eyan ti wo pe won Busola je are ewu gangangangangang ina ni. Oya ati fe gbe plane bayi. Plane la ma fi wonu Osogbo ati Ogbomoso. Akewi o. She is ready. She is ready. Ogbomoso straight. Ogbomoso! Adogio! Eri me ilu ta ge jeka. Ilu ta ge jeka. Ilu ta ge jeka. Kato je po yobone. Ibaru fini yomo ye oka. Oma adi le
se ba won mo pe tan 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 mo sa ji de sugore la pe ko re mi iwo ta te sa na go oko ni ni lu adi ibaru pa ni won we le kese omo baba ri ti o yo ni mo ba tu se ku ba o le pata pata ku ru bu do ke ke ye so ma ju tu ba la eri la ni mo ri ba la do baba tu bi ni lo mo aja gba ju lu do ko ke ri kasa kasa ogo firin ko n dala le ogo ni ko da lo lo nu ogo ni ko da lo lo nu eri lo se ba da gba de bo se ni aja gba de mi ti ni o ba da Adoni Ade, owo ti wole, ola ti wole, mo ti gbe 100 million sile, bam. Oya Adoni fise ile. Fise ile. 100 million re nile le yi bayi fi ise ile ko mu 100 million mo ni 100 mila fi ise ile ko mu 100 million ki lo mu aduro ti ise yi taku taku ise yi o ma pa ju 100 million fun mi ati pe mo tun feel like pe ise ti olorun bi ki wa se o ni bi oke ki ni mo le fun mo yi pe ko ma fi this is about 100 million. She will be 100 million. No, no. Tiba said, okay, we spend it for money. But at least, yeah, some people think, Oriki, Oma, like, Oma, dream, eni ba ja le lo bo mo je yeso ise oriran e ni o nse ije o ti wa ni awon ija ni kule lolokan ojo kan to je pe ti e ba bere si ma so o ma n dun kini ija ni kule te ti je pe e wo pe mi se mo no e wi yo wa le wa finish mi o se mo te pe ti won ro pe ah mi ni se mo ke tun lo gbe igba e wi yi pada kini ija ni kule I want to get the experience I just play. Most of the crowds moving because first crowds move coffee this time. Like I was very like oops. We're scared. I yet it jump on my dwell. What concolo? Team over. Bye. Oh. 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 Okay. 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 Angel. Okay. Happy. Happy. Oh. I was like, I have to move. Most of the time, I'm like, ah, bro, can I do this? But he said. And we were like, Alata T, or Mofun T, like, to invite my, like, Alata, she also encouraged me that I can't do it. Okay. So at least, laying my head, tell me to one train, to one face for this thing, I have it. Alhamdulillah. So, Alossi. Kill us all. Okay. Okay. Ta si se so na la mama lo nu ewi lolokan ojoko. E ba mi ki CEO. CEO, ki le be kan ki, ki bo le ti ba kan ki. Ah, oni e bu mo nkan ti akewi aduni ade to so. Bo e na nu to mo mi. Ile sa pe so yen. Ilu iya baba mi, o je ilu mi na. Ilu to wa ni waju Ibesa to pe ni ade. To ebe oun ni oja wa ni bisada market ibo lo wa se ko ti mu bayi ah o ma mu ogo epo na ni o ma fi bo lojo wole iye wa but ori ti ko kon fi bere yen na oni tu ki lo ni ma nwu ti bo ajo awori
iye wa to je tawon yan ma npe ni egbadu ti won ma ko bolo anjari o hmm jayo ehn mi wa ya o bo so mo re ti awon ara won ni o la inu omo se wa e ba wa ya o bo so mo ri ti Mo safira o kasa. Eno baba to mi mi lomo. Baba ile baba to mi baba mi lomo. Eyin lo ma lajo mo e. Adu adugo. Adu adoyi. Adu moro o ke gagan. Adu ilaje. Adu amuwa. Omo lale ni ta ko. Omo eyo. Omo lago ilu kan ni ni jojo ito omo oko to si ibi gugu nene baba ile oko lojo ko so to tun ni ko wa je elisa eni yan omo lo ke di ri si se tori pe se ba pe le se ise la gugu se lo jojo mo eyi omo ka bo oko lo pa je wa ka wa du ka gba mi ka so ka nu ka sa je mo ka wa mo gele gele owo wa ko ni ri se lo lo pe ni o bi pe yin na be mi o hun ni eyi omo ku yi omo ke san O pa ke sani awon lo pa to ni seri omo pa do lo ko ti suwo eyin ku ni lo pa ti ti gbara le pe an lo pa to jebe jebe do to ne baba mi mo da pa do jo ayo lo go do ko a lo do ke mo da le ke sani awon lo pe do do baba tu mi mi lo mo Se mo gba ti ban naira spray ni e ki spray ato ni e ke ti spray la pe ko Ah ye bi ye si ti Ah apo mu se so ma paro apo ka la su ma bari Eh e ni mo mo ri ma ogodo so Eh apo la ogodo se mo so ni mo ri ba mo ba mo ri ba la da mo baba to bi mi lo mo Nice one. Yes, beautiful. Se adu ni ade so ma lo fun wedding lo ni roro. Okay, boya yawo fe wole papa alaga 360 eto baba eto ohun ni eto a ma soro nipa orisirisi ona ti awo le gba wole awon alaga duro awon alaga joko bi awo ba fe wole bi awo ba fe dide bako na ba fe wole orisirisi orin arabere je ki oko fun yin ni signal tori we are going to do a lot of the show ka se ko ba ti be gba wa ni o boya yawo to fe wole boyo e mo ko ni igbeyawo ti a wa nsin alaga daddy wa se o pe awon mi bo atoje bi pe won ti ni orisirisi ohun ti won la koja before wedding elomi okunrin ni jijakule jakule iyi to wa ri mu yen lolo wa se a mi si do you know how she's going to feel when she's coming up kawa je boya muslim marriage ni iru awon obunrin beyen ni isin ta wa fe pe won olewa ti pe oju ti pon tori oju iriri ohun to ti ri and everything pe so okunrin yi lo ma papa gbe mi wonu iru ile good Shibanu Timori ba wonori ba All right so to ba be wa wole won ti mo pe o le ma so fun wa o pe nkan to n la koja lele bo wa mo pe nkan kan sele ki lo le se lati je ko mo wi pe Olorun oba to se leyi fun si ma se ju be lo fun pe ah o ka bo wonu gbe yawo yen how do you bring the life yen o gbe sinu yawo yen mo to je ko ma tun keju be lo ma ran ti johnson yo ma ran ti adewale yo ma ran ti father isi yo ma ran ti alaje yo ma ran ti yo ah yo ma ran ti femi se se awon wale o atawa femi o atawa bode o ola ola kunle ola wale oh awon fa won se ba won se ba eba gbe awon le olotu se ba won le se ko Abeni ngeni pade la o Aluko ni mu ni pade o Je ti ketan te ti Abeni le tele ti ati mu ni pade e fun Hmm Busola olu busola Oluwa busola Hmm Oluwa ti te o pade ka ni lo ni Ah ori lo ni ko ko mo ri ba lo le yin gangan re Da ko ma su ko o Ojo karo e o Ojo ro mama re Ojo karo e Ojo ro baba re Tori ko si mo lo o ti fe mo
ọkọ ewe mẹta ni mo bọ da lo rise wo be ejo wo oluwe o mo ye ni le re lapo lapo wo be lo o be ejo we lala mo bọ ko mo lala ni re lapo o ri la ni mo ri ba la leyin yin gogun le ah onge eku ayo ni Eto baba eto fún gbogbo àwọn tó ń ṣègbéyàwó tí wọ́n ṣe wedding tẹ nílò akéwì tó dáńtọ́ tó dúró rí ẹgẹ́ tí mọ̀ pé ẹ máa fi wọ́n ṣe grab your copy because this is exclusive. Eléyìí ni àwọn ẹni tẹ nídìí nínú wedding nìyí o ẹni tẹ nídìí rè ẹ tún wá ṣe ló nílùú tí ń tẹ̀lé yín kiri yóò lọ nílùú tí ń tẹ̀lé kiri torí pé kí ni púpọ̀ púpọ̀ nínú àwọn tí wọ́n ṣègbéyàwó yìí wọ́n ti la oríṣiríṣi nǹkan kọjá wọ́n kàn nílùú ẹni tó máa láìtì wọn up that day tó máa tún jẹ́ ẹkún ayọ̀ sí ní kèé ṣe ẹkún kankan ju ẹkún. Ó dìpẹ́ ǹdan ni nǹkan tí inspiration bá gbé wa. Ok. Ṣùgbọ́n àánú tí wọ́n rí wò ó máa rí ibi tó gbà kọjá ẹ̀ àwọn kan bá bẹ sọ́dá. Oúnjẹ tó mára rẹ̀ náà àwọn kan jẹ tẹ̀mí bọ́. Ohun gbogbo tó oúnjẹ kò bẹ̀rẹ̀ fún wọn ni wọ́n ọlọ́run fi ṣàárà fẹ́mi. Yes o ti mo ṣe ń rí tí mo ń rí yìí sí ìwé rí pé ọ̀pọ̀lọpọ̀ táálẹ́ǹtì pọ̀ nínú arábìnrin ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ táálẹ́ǹtì pọ̀ nínú arábìnrin tiwala tó alága 368 ó bàbá ètò ó ṣì ń tẹ̀síwájú àmọ́ ẹjẹ́ kadókè lọ́hùn ná tí a bá padà dé a sì mọ tẹ̀síwájú ẹ má ṣe gbàgbé wípé honourable valentine yẹ́sọ buraimo wọn ṣiṣẹ́ takuntakun ni amúhùn ọ̀dọ́fin local government doing so well iná ni o poverty alleviation gbogbo ẹ pátá ni wọn ṣe lọlọkan òjọkọ ẹjẹ kan lọ dókè lọhùn káti ẹ wo àwọn ohun tí wọn ti ṣe lóní mèremère. Gbogbo ọmọ yọmọ láàfin ojo pàṣẹ kẹrẹmọdé ọmọ àtibá ọyọ àfiẹsì ló ní ń já lọ rè kálá àfi ọmọ àjòwúyọ ọkọ rẹ lẹnu àbí ìkùnjọ tọ lẹyìn pàǹdù kúbi sòrò níbi ìtàn tí ní kó lówó gbowó kí wọn ọ̀fàdà tọwọ́ rẹ sílẹ̀ ẹbí kó lè bá dìjà kó lè ẹbà dápọn kọba ládé ilé rí mú jẹ ni mẹbẹ yìí lẹ gbàgbàdo ọràn sẹyìn kúlẹ ẹlẹ ẹyìn kúlẹ tẹlẹyìn kúlẹ ó gbọdọ yá jẹ bẹẹ ẹni ò gbọdọ tú dànù ẹyìn lọmọ kú tí kò ó lè pa ọmọ àrùn tárùn ó lè ṣe ẹyìn lọmọ òfò ọmọ àdánù tí kankan lè ṣe láéláé mẹbẹ jí ṣe ẹbí ọyọlá ario gbogbo ọmọ yọ pátápátá ọyọ ò jẹ ṣe bí bàbá ẹnìkan ọkàn nílé bàbá tó bí yín lọmọ ọyọ ló lọ ọba ọyọ ló lọ ọba ọyọ ló lọ ọba ọyọ ló lọ ọba owó lè kó ní ọ yọ ló lọ ọba owó lè kó ní ọ. Producing
a documentary on Amuwo Odofin local government area under the leadership of engineer Dr. Valentine Oluwaseyi Raimo. COVID-19 shut down business all over the world, including the local government. They couldn't collect rent. But despite that, you can see the level at which engineer Dr. Valentine Braimo had been able to achieve some of these things without much stress. Let me start with the roads in Chester. On your Mondays, we shall start. 360 ètò bàbá ètò alága 360 ètò bàbá ètò yẹ́sọ lórí 360 náà láti wà lọ́wọ́lọ́wọ́ ẹ káàbọ̀ padà sórí ètò àwà fèsì chairman wa gangan administrator fada iro olawomi jamiu ceo alága 360 ṣe dáadáa lẹwà dádì. Olóòtú Adúpẹ́ Abayin ní Abayin Láyọ̀ Abayin lórí ètò gbàngàngì alága 360 ètò bàbá ètò. Ipe ẹ̀yin ṣaṣojú wa ni wọ́n ń dùn ara wa ń yá, ara ilé ni wọ́n ń dùn ara wọn yá. A dúpẹ́ pé Elédùmarè ọba àtẹrẹrẹ kárí ayé, òyì aláṣẹ ọ̀run aláṣẹ ayé. Ó parí ètò sí ààrẹ ètò. Bẹ́ẹ̀ni. Àṣé ń pe alága 360 ètò bàbá ètò nítorí Elédùmarè ló parí iṣẹ́ yẹn. So a dúpẹ́ ipa báyìí láyọ̀ lónìí. Ó pọn dandan ká wá nítorí pé kí ni àwa náà wà lẹ́yìn kámẹ́rà tẹ́lẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ó ti dòun náà ni ẹ pé a gbọ́dọ̀ wá sórí ètò lẹ́nu. Bẹ́ẹ̀ni o, ó pọn dandan. Ayọ̀ Adúpẹ́ fáwọn ará ilé kan wò wá pé àǹdá àwọn lára yá ni wọ́n ń dùn ara wọn yá. Tọ́ a fẹ́ bèrè púpọ̀ gbọ́ àwọn aráalé náà máa fẹ́ bèrè lọ́wọ́ yín. Àgbékalẹ̀ ètò yìí gangan kí ló mú ìtẹ̀ wò tún pé nínú gbogbo ètò pátá ẹ yàbàrà lọ sí àwọn fuji gbẹ entertainment ní ẹnṣẹ entertainment náà àmọ ẹ sọ oko sí orí strictly on alága àti àwọn development of you know àwọn talent ọlọkọjọkọ àwọn ìyàwó gbígbé yàwó àti bẹẹ bẹẹ lọ gangan gangan lẹ sọ ètò yìí kalẹ fún kí lẹ rí what's behind the inspiration. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí a wà ní ilẹ̀ aláwọ̀kọ́ tí mo ní pé ìyàwó mi gangan ló fi mí ní ìsinmi tó ń ṣiṣẹ́ alágàjọ. Wọ́n á rí i pé òògbà tó bá ń ṣe é mi náà máa ń dùn bí àṣà yorùbá yìí gbọdọ̀ parun. Àwọn àwò yìí pé kí a tẹ̀síwájú lórí ọ̀rọ̀ alága alágàjọ alágàjọ kò ó ju bá a ṣe ń wò lọ nítorí àṣà wa inú ìgbéyàwó ni àṣà wa wà. Tọ́ bá ń sọ wípé Yorùbá ọmọ olúàbí nǹkan tó ń jọ́wọ́ olúàbí ni ẹ̀ṣọ́ ta bá kóró de láti inú ilé. Bẹ́ẹ̀ni. Ìgbéyàwó ẹ̀ láti kẹ́sọ̀ ró de. Bẹ́ẹ̀ni. Òun ló dípá fún ètò bàbá ètò yìí. Lójoojúmọ́ náà ni a tún máa ń tẹ̀síwájú lórí alága 360 ara a máa ma dá. A tún fi alága 360 blog tá à ń pè ní alága 360.com.ng. Blọọgì yẹn a fẹ́ owó àgbáyé náà ti ń wó gbọ́ wa gbogbo àgbáyé náà ti ń wó wa lórí blọọgì yẹn a ṣe ní gbàgede fún gbogbo àwọn tí ó ń ṣe iṣẹ́ tó so mọ́ ìgbéyàwó lórí blọọgì yẹn sì a máa ní 10,000 alágàdo alágàjókò tí wọ́n máa fi fídíò wọn ránṣẹ́ sí wa. A máa fi sórí blọọgì yẹn. Téèyàn bá ní ìdàlágàdo alágàjọ kò máa tọ́kọ máa wá wọn kiri mọ́. Tọ́kọ bá ti dórí blọọgì wa, wọ́n á wò, wọ́n á rà. Èyí tọ́ bá fẹ́, wọ́n á ṣe búkì láti orí blọọgì yẹn. Alága 360 blọọgì yẹn ó ti wà báyìí. Tí a ti tẹ̀síwájú yẹn nítorí kí ni Yorùbá tó wà ní Yorùbá pọ̀ gan. Èdè wa, ìṣe wa, ìwọṣọ wa, gbogbo ọkọ tó ń jẹ́ Yorùbá nǹkan dáradára ni. Òun ló yẹ pé a mú alága 360 ní òkúkúdù, a mú ní pàtàkì. Bí wọ́n bá ṣe blọọgì yẹn tán, àwọn tó ń ránṣọ fashion designer wà lórí ẹ̀, àwọn MC wà lórí ẹ̀. Láti bẹ̀rẹ̀ báyìí o, àwọn tó bá wà interested
ọbẹ̀rẹ̀ sí ni wọlé kọ́ wá sanwó blọ́ọ̀gì yẹn torí blọ́ọ̀gì yẹn ọ máa ṣó ẹnu montage tí ọ máa ṣó nsìn blọ́ọ̀gì yẹn tí 10,000 alágàjò worldwide máa wà bẹ́ẹ̀. So gbogbo àwọn tó bá wà ìtẹ́sẹ̀ ló máa wá sórí blọ́ọ̀gì yẹn tó bá ti click wọ́n á wo bí tó bá fẹ́ nu wọn wọ́n á sọ ọjọ́ tí àwọn fẹ́ ṣègbéyàwó wọn á ṣe booking tí a bá rí pé bí èdùmarì kò dẹ̀ ní city appointment a ṣe everything alága tó fẹ́ yẹn náà ló máa wá àwọn náà máa bá wọ́n á dẹ̀ ṣe láyọ̀ á ná dùn á ná rìn fún wọn. Òun náà yẹ sọ wípé alága 360 tó bá bá ètò ní ojoojúmọ́ náà máa fi àrà tankogbini a rí pé ẹ̀yin ṣiṣẹ́ takuntakun so lóní ṣókí in 10 years time ibo le expect si kí alága 360 àti blog yẹn kí wọ́n wà. Alága 360 in 10 years time àti ẹ̀wọ̀ 10 years à ń wo the next 1 year wow in the next 2 years nítorí kí ni a fẹ́ kí alága 360 ó jẹ́ ibi tí àwọn èèyàn ọkọ̀ wá tó bá ń sọ̀rọ̀ àṣà yorùbá ibi tí àwọn èèyàn máa tètè tó máa gbé tó bá ní kọ́kẹ́ afẹ́kọ́ èwe sì gẹ́gẹ́ bí akérè àdùnní àdé ṣe sọ alága ṣíṣe platform afẹ́kọ́ jẹ́ ibi táwọn èèyàn máa bá jókòó tó máa kọ́ ewu tó máa kọ́ èdè tó máa kọ́ àṣà tó máa kọ́ ìṣesí ọmọ olúwàbí tó máa kọ́ ètò ògbéyàwó tẹ́lá wo program alága 360 ẹ̀yìn kan máa ń sọ̀rọ̀ nípa tọ́ bá fẹ́ gbé gbogbo wá list ọ máa ń kọ yẹn báwo náà ṣe ń kọ́. Táwọn èèyàn púpọ̀ mọ̀ tí wọ́n bá délé ìyàwó àbó délé ọkọ báwo náà ṣe ń hùwà sí kí ni ẹ̀tọ́ alárenà. So alága 360 in the next 2 years a tún ní reality tv show ta fẹ́ ṣe tó máa gbàṣà yọ tó yàtọ̀ sí nǹkan tí à ń rí lóde òsì nítorí kí ni wọ́n fún wa ní ọgbà góòlù lọ́wọ́ wa ẹ mà wọn tá à ń sọ yìí ní jẹ́ kó gbà góòlù lọ́wọ́ wa kó fún wa ń pàǹdà o a ti gbà góòlù wa padà báyìí pẹ̀lú ètò alága 360 a dẹ̀ fẹ́ make sure wípé a fẹ́ kọ́ńpá káwọn èèyàn rí pé ètò yìí yàtọ̀ sí tó o máa kọ́ wa lọ́gbọ́n a kọ́ wa lédè a kọ́ wa láṣà a kọ́ wa mọ̀ òun ẹ kọ́ alága 360. Ní agbára tí tóbi ọlọ́run alága 360 lọ sí alága 360 blog yẹn á bí àwọn alága bẹ̀rẹ̀ sí wọlé sórí platform yẹn owó tá à ń gbà ọ̀pọ̀ 10,000 lọ́dún ni a máa gbà a dẹ̀ sí tó bá ṣe montage yẹn wọ́n ti fi phone number tó máa pè máa sọ nǹkan tá a fẹ́ sọ. Òun ayé sọ pé àwọn tó wà ní ẹ̀yìn kámẹ́rà kan ṣó mọ̀ táyé káwọn ará alé lè rí so that ìyẹn á jẹ́ olówó ọjà fún alága 360 blog ni ẹ ṣe gan-an olóṣù. Ẹ ṣe gan-an ni tó a ti lọ lé ẹni tó bá ní a ò ní dé òun gangan ni a ò ní dé bá ẹ ṣe gan-an ni CEO wa fún gbogbo àwọn àgbékalẹ̀ entertainment lónírúurú láti jẹ́ kí ètò kó ṣe kíni kò ṣe kí ni kó ta ẹyẹ rẹ kó jù báyìí náà lọ ẹ wò wá lẹjọ wá títò ní adúní o ẹ ṣe gan tẹ wá sí orí ètò lẹ́nìí ṣe gan tẹ wá sórí ètò lónìí tọ à ń lọlé náà nìyẹn tá a bá ti parí ètò ẹ ní àǹfààní láti wo blog yẹn lọlọkan òjọkan kí ni sọ fún àwọn arákẹ ni sọ fún àwọn alẹ ní ṣókí ẹ ṣe and mo fẹ́ advice yín pé nǹkan tí dájú tó ń wá fún yín báyìí kò fi ṣe grab your copy. Alright a ti parí ètò títò nínú ìyẹn báyìí pé ó darí pé ó dùn ó lárinrin ká fún ohun tí ó dùn tó dùn ká fi pàdé ra nígbà mìíràn àmọ́ àti ìlọ́nà bẹ́ẹ̀ yẹn ẹ nílò láti wo blog ire o. On your mandate, we shall stand. On your mandate, Bola, on your mandate, Bola, on your mandate, we shall stand. Kere,
kere o lomode lomode lagbalagba o ye tu kakaka e ma reti eto nla nla to nbo lori eto lori amohunmaworan super screen Alaga 360 anbo ati de eja dele agbara eto nla eto baba eto eto alaga 360 le tin foju won yen lori amohunwaran super screen television eto baba eto labi atokun wa iya fin